Ìjòkó dàrú tán. Ó yí bíríkì gbogbo. Ó dàrú kó jẹ. Rúbẹ̀mọ́ ibi òtútù ni wọ́n sáré wọ̀. Mo lọ síbí. Gbogbo oníṣègùn mo ti bá sọ̀rọ̀ pátá. Gbogbo babaláwo láti gbégbè. Kò sí tí ì ṣetán. Èmi ẹkùn, èrè lákàtàbù, èmi ọkùnrin ọgbò. Àdúrà bóyá ọlọ́run rẹ̀ lè gbà wá. Kò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin ìlú. Yóò dára fún yín o. Yóò dára fún yín o. Ọ̀rẹ́ mi wọ́n sọ fún ìgbà tó lọ́n gbé kiri kò jẹ́ mi ọ̀rẹ́ mi bá ti mi mọ̀ kọ́ ti máa jẹ́ wẹ́wẹ́ owó tí ní ẹ̀sán yẹn kò tiẹ̀ rárá mi kò sì wà bẹ́ẹ̀ kò tiẹ̀ lówó kan tí máa sàn. Ẹ ṣáà gbọ́ bí kábíyèsí ṣe sọ ní pé oníṣòjì kan bọ̀ lóṣù kan mẹ́ta. Èmi á dé bẹ́ẹ̀ òun bí á ti ṣe lọ́dán ọlọ́run rẹ̀ wò. Ọ̀rẹ́ mi kábíyèsí wo kábíyèsí tẹ̀ ká máa rọ̀ wọ́n ní ìgbàgbọ́ mi. Kábíyèsí wo ni bí ìmọ̀ sí ó máa ká lóòótọ́ sọ̀rọ̀ níbi ìkúté màá Báńkì oúnjẹ. Oúnjẹ. Owó lẹ̀ tó bọ́ta ní láàárọ̀ yìí. Mo ti arábìnrin. Ìbéèrè mú béèrè. Àwọn ta pàdé látàárọ̀ àbí ìkọ̀kan tà. Èsì sí lápẹ̀tù kọjá. Ẹ̀yin náà dà. Ṣé ìkọ̀kan lọ lù ìṣègùn kẹ́yìn? Ọ̀nà àgbàlá wa. Ṣé kí wọ́n ti lọ sọ? Wọ́n sọ pé ẹ bá tà kò sí ẹ̀gbẹ́ ìbáta. Ẹ bá mi mọ́ o. Kábíyèsí mi sọ. Ṣé ìyẹn ló pọ̀ tó pọ̀ tó mọ́? Àwọn àdúgbò nígbà tẹ̀lé ti rẹ̀ nínú ẹ̀jẹ̀ ni mo yẹ ẹ̀wọ̀n bá kùn láì kábíyèsí tẹ̀lé tó lọ́kùn mi ló ń ṣe ẹ̀fẹ́ pa fún mi. Ṣé fẹ́ pa fún mi? Ṣé mo ní kẹ́ má bí wọn ni? Àgbo òṣì wò bẹ́ẹ̀ bá bọ́ pa àjẹ́ tó bá fi lò wọlé ilé tẹ̀lé tó ṣíṣì ìyá ó ṣì rárá dẹ́kun wọn fún mi. Kí ló ń ṣẹlẹ̀ bí? Sálàwọ́ ọkọ sọ́kọ̀ rè àbí tí wọ́n ná ṣe bẹ́ẹ̀ náà lẹ fún wọn láyé oṣù ẹ wá dúró bá kàbí ẹ wá dúró bá kàbí ìyá oṣù yìí tó gbé lọ́wọ́ tèmi lórí ó fẹ́ máa fún mi ṣọ́wọ́ bí mo ṣe rọ bí lọ́jọ́ òkúlẹ̀ tí mo rí bí ọmọ ṣọ́wọ́ bí mo ṣe ní má bí mo ṣì wọ ni èmo má bí mo kò. Gbàdá wọn kọ́ mo lè fi dé lórí wọn dẹ́gbà ṣọ́ra ọkọ̀ òṣìṣẹ́ ọkọ̀ rẹ̀ lórí ìwọ náà tí mo bá dá ẹ ọjọ́ ìgbọ́ ó yẹ tẹ̀lé mi. Kókó yẹ kó gbàgbọ́ yẹ lórí èyí wọ́n á bá dé oṣù wáyé. Sórí. Ẹ jẹ́ kí a ṣe bí bá ti ń ṣàdúrà fún ẹ ó máa ṣe àmì ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù gbogbo ní orúkọ Olúwa gbogbo ilẹ̀kùn tí a ti tì mọ́ òbí yìí ó bẹ̀rẹ̀ sí ní ṣí ní o ó yẹ ká lọ ṣí fún yín lónìí ọlọ́run ẹ fátà wọ́n wí nígbà fún wa ní orúkọ kan ó ní ní orúkọ Jésù Kristi kí gbogbo ewu kó máa kúlẹ̀ wọ́n wí ní orúkọ.
oríire o. Ọlọ́pẹ̀ náà ó ní Jésù Kristu olùgbàlà yóò bá wa gbé wálé. Ó gbé wálé àbí kò gbé wálé? Ìlú tó rà ní òṣòro. Ìrẹsì ti dínkù àbí kò dínkù? Owó epo wálé àbí ò wálé? À ń kó oríire ìlú jókòó. Aláboyún ti wá. Àgbàdo wà lóṣù. Òṣìṣẹ́ àgbàdo.